ẹ sì ní ẹ̀yin bẹ́ẹ̀ sì wà ẹ fẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. bí a torí bẹ́ẹ̀ ṣe ń wò mí mo sì wà bí kíni. ẹ̀rù bà mí ni ẹ̀yin náà wọ ẹ̀yin lẹ tóbi láyà yìí. bí mo ṣe wà yìí mo ti bọ́ òfòkun pópó mo ti fọ́ tí mọ́ṣúárì mo ti bá wọn dín kàrà ń gáràjì mo mọ́ ń bẹ sùn fáwọn tí ó gùn yán mo ti tàmọ̀lá ní olóúnjẹ mo ti kiri kókó. ẹ ti bá wọn sìnkú ayán gan rí ẹ fòkun pópó ẹ wò bẹ́ẹ̀ sí rí ẹ wò bẹ́ẹ̀ sí rí ẹ wá fẹ́ dín in sórí iṣu ìyẹn yam ṣé mọ̀ pé àwọn àbókí tán bá ń dín ẹyin wọ́n máa ń yí padà nínú kíní frampa yẹn padà tẹ́ bá fẹ́ yí ẹyin padà tẹ́yin kú òun frampa tó kàn lẹ̀ mọ́ yín láyà láìsí rẹ́kọ́ lebẹ̀